Ule ba mi osuma ni ebi ope tu sen ni ode rele egun nubo weti hon ni elon ni eni yini. Tore eni osoje bi Festus Oluwa Dabira. Oma ba mi ayori de ati yemi mo yin Oluwa. Oma ope tu sen oba. Oma ododon asode dero. Oma osuma opo tu. Olowo joko gerege. Oto si joko si o si o. Ase e samodon o. Asamodon se mi. Wase ko eba je o. Wade se ko iye je. Let them know.